Aláròyé máa wí o. Ẹ má jẹ ẹran ìgbẹ́ mọ́ o, ewu púpọ̀ ló wà níbẹ̀. Dókítà Ọlájídé, akọ́ṣẹ́mọṣẹ́ dókítà nípa ìgbógun ti ìtànkálẹ̀ àrùn tí èèyàn lè kó lára ẹranko, dókítà Fatoke Bashir Ọlájídé ti kìlọ̀ pé ewu tó wà nínú jíjẹ ẹran ìgbẹ́ pọ̀ ju àǹfààní tí èèyàn lè jẹ lára rẹ̀ lọ. Nítorí náà kí àwọn èèyàn ṣọ́ra fún jíjẹ rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìlanilọ́yẹ̀ kan tí àjọ elétò ìlera lágbàáyé World Health Organization pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé-iṣẹ́ ètò ìlera lọ́sùn ṣe fún àwọn oníròyìn nílùú Òṣogbo nípa ìtànkálẹ̀ àrùn kan tí wọ́n ń pè ní mpox, ní Fatoke ti sọ wípé ewu ara àwọn ẹran ìgbẹ́ yìí bẹ̀rẹ̀ látìgbà tí wọ́n bá ti pa wọ́n nínú igbó títí di ìgbà téèyàn bá jẹ wọ́n. Fatoke ṣàlàyé pé àrùn tó tètè máa ń ràn káàkiri ní mpox, èèyàn sì lè kó lára ẹranko, bẹ́ẹ̀ ni èèyàn tún lè kó àrùn náà láti ara ẹni tó ti ní. Ó ní èèyàn lè kó àrùn yìí lára ọ̀bọ, àdán, òkété àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àìsàn ibà ló sì fi máa ń bẹ̀rẹ̀ lára ẹni tó bá ti ní kó tó di wípé ó yí sí àléfọ́ omi, èyí tí yóò lé sí ara onítọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe ṣe lálàyé, èèyàn 25 ni wọ́n ti fura wípé wọ́n lùgbàdì àrùn mpox nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí wọ́n sì ṣàyẹ̀wò fún wọn, ló di mímọ̀ wípé àrùn náà wà lára àwọn 4 nítòótọ́. Fatoke sọ wípé 2 lára àwọn tó ti lùgbàdì àrùn náà ló jẹ́ pé ìlú Òṣogbo gan ni wọ́n ń gbé. Ìdí sì nìyẹn tíjọba fi tẹra mọ́ ìlanilọ́yẹ̀ nípa rẹ̀, nítorí àsìkò tí àwọn ọlọ́dẹ máa ń wá ẹran ìgbẹ́ káàkiri inú igbó la wà yìí. Ó ké sí àwọn ará ìlú láti tètè máa fi ọ̀rọ̀ ẹnikẹ́ni tí wọ́n bá fura sí wípé àìsàn ibà tó ń ṣe ti ń ju ọjọ́ 4 lọ tó àwọn dókítà tí wọ́n bá wà nílé ìwòsàn alábọ́dé tó bá wà nítòsí wọn létí. Ìdí èyí, gẹ́gẹ́ bó ṣe sọ, ni wípé tí omi ara àléfọ́ yẹn bá kán sí ẹlòmíràn lára, ẹni náà yóò kó àrùn mpox tí yóò sì máa tàn káàkiri nípasẹ̀ eléyìí. Bákan náà ló rọ àwọn aráàlú láti gbójú kúrò lára jíjẹ ẹran ìgbẹ́ pátápátá, kí wọ́n máa jẹ oríṣiríṣi ẹja wa pẹ̀lú èso púpọ̀ àti ewébẹ̀. Fatoke tún tẹ̀ mọ́ àwọn ìyálọ́mọ létí pé fífún ọmọ ní omi ọyàn nìkan fún odidi oṣù 6 àkọ́kọ́ àti gbígba abẹ́rẹ́ àjẹsára pé fún ọmọ kékeré máa ń ṣèrànwọ́ láti gbógun ti àrùnkárùn tó bá fẹ́ yọjú lára ọmọ.